Sòkúdolú ẹ̀là òjé, sòkúdolú ẹ̀là òjé wọ́n sí ìmọ̀ kí bàbá ẹ̀yìn. Sòkúdolú ẹ̀là òjé ọmọ arọ́ ti wẹ̀ bí òjò. Ọmọ lámẹ́sẹ̀ o, ọmọ àrídògo ológun, ọmọ aróyìn ogun bàrà fàgbẹ̀. Ọmọ apahun jẹ́gẹ́dẹ́ tí iye mẹ́tu, ẹ̀là moko wọn jẹ́ yẹ̀gà. Ọmọ sàkìtì wọ̀nyí ọmọ alásà gbàrò, ọmọ alámọ́sà, ọmọ àpèwà àjòyè. Òró ni bàbá yín fohùn òdòfodò, òró ni bàbá yín fohùn òdòfodò. Mẹ́bọ̀ òró ni bàbá yín fodò lé pẹ̀tù lé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ síkànsíkàn etí bẹ lóde òjé lé. Ọjọ́ síkọ̀ ìsìn ọ̀ṣọ́, bàbá yín olóje ní kí ló ṣe ìwọ̀sìn tó lè so. Ìsìn pé torí ẹ̀gà, nítorí òrófó, nítorí ìwọ́sọ̀wọ̀sọ̀ olórí ẹyẹ ni. Bàbá yín olóje wá ní ìwọ̀sìn bọ́ọ̀bá so kọ́ so. Ìsìn sòtán, ìsìn ọ̀wọ́n ọ̀la. Bàbá yín olóje tún wá ní ìwọ̀sìn kí ló ṣe tó lè là. Ìsìn pé torí ẹ̀gà, nítorí òrófó, nítorí ìwọ́sọ̀wọ̀sọ̀ olórí ẹyẹ ni. Bàbá yín olóje wá ní ìwọ̀sìn bọ́ọ̀bá làkọlà. Ìsìn là tán, ìsìn là mẹ́ta péré. Ohun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní bàbá yín bá nínú ìsìn ọ̀hún jọ̀hún. Àkọ́kọ́ ó bá dẹ, ẹ̀ẹ̀kejì ó bá bàbà, ẹ̀ẹ̀kẹta ó bòjé. Èyí tó bá dẹ nínú rẹ̀ ó ní bàbá yín fòdìmọ̀dẹ rẹ̀sà. Bẹ́lẹ̀ pòpọ́n ọmọ ewé ládọ́gba, àrẹ̀sà àjèjì ojú tì lálọ̀. Èyí tó wá bá bàbà ó ní bàbá yín fọlọ́ba abẹ́ẹ̀dú ọmọ ní kínkín bọmọ lẹ́nu ọ̀bà ǹjẹ́ ọmọ àṣẹ lókè. Ó ní bàbá yín fi ń bọ́ lọ́ba abẹ́ẹ̀dú tán ní àbẹ̀hún. Èyí tó wá bòjé ó ní bàbá yín mú pa àmọ́ sílé ni wọ́n fi ń jẹ́ olú òjé. Ara òjé tó ní ìpẹ̀tù. Sòkúdolú ẹ̀là òjé ọmọ arọ́ ti wẹ̀ bí òjò.